kí ló ń bọ̀ ẹgbẹ̀rún ọdún ń bọ̀ kí ló ń bọ̀ ọkọ ìyàwó ń bọ̀ ó ń bọ̀ wá ó láìpẹ́ ọjọ́. Kí ló ń bọ̀ ẹgbẹ̀rún ọdún ń bọ̀ kí ló ń bọ̀. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, bẹ́ẹ̀ sì ni ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Ṣàdédé ni ọmọkùnrin kan wá sí inú ìlú Ìlámọ̀, kò mọ wájú, kò mọ ẹ̀yìn, bẹ́ẹ̀ sì ni kò mọ ọ̀tún, kò mọ òsì. Lọ́gán ló pàdé arákùnrin kan. Arákùnrin yìí ló mú lọ ọ̀dọ̀ baálẹ̀ ìlú. Orúkọ ọmọkùnrin tí ó wọ inú ìlú yìí wá ni à ń pè ní Adéwálé. Baálẹ̀, mo ń bọ̀ ní ọ̀nà oko, mo pàdé arákùnrin lọ́nà tó sì ní òfẹ́ rí baálẹ̀ mo ṣe mú wá baálẹ̀. Ṣé kò sí o? Kò sí baálẹ̀. Baálẹ̀ yóò dáa fún yín. Gbígbìrán baálẹ̀ jókòó. Bàbá arákùnrin jókòó. yóò dáa fún yín o bàbá. Àṣẹ. Orúkọ mi ni Adéwálé, ọmọ ọba ọ̀gá ògo ni mí. Ọ̀gá ògo tábàwò. Ọmọ ọba ìlú òkè ni mí. Mo wá fún ìtẹ̀síwájú ìlú yìí, kí eku lè máa ké bí eku, kí ẹyẹ lè máa ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn sì lè máa fọhùn bí ọmọ ènìyàn, kí aboyún ilé ọmọ bí wẹ́rẹ́. Ìyálóde ṣó ń gbọ́. ń gbọ́. Kí ló porúkọ rẹ̀ yẹn náà? Adéwálé ni ìbálẹ̀. Adéwálé. Kí ló fún ẹ ní ẹ̀rí dájú pé eku yóò mọ ké bí eku, ẹyẹ yóò mọ ké bí ẹyẹ, kódà ọmọ ènìyàn yóò mọ ké bí ọmọ ènìyàn? Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan bàbá, ìfọwọ́sowọ́pọ̀ èmi àtẹ̀yìn àgbà ìlú yìí àtàwọn ọ̀dọ́ ìlú yìí ni ó ṣokùnfà bí eku ó ṣe lè mọ ké bí eku, tí ẹyẹ yóò lè mọ ké bí ẹyẹ, tí ọmọ ènìyàn yóò sì mọ fọhùn bí ọmọ ènìyàn. Ojú rẹ̀ yìí mọ̀ le púpọ̀. Ṣé kìí ṣe pé ó kó wa lẹ́rù lọ báyìí? Baálẹ̀, ojú arákùnrin tèmi wò yìí ojú rẹ̀ ọ̀dẹ̀ wá le o. Ìyálóde tí ó rí. Baálẹ̀, ojú ẹni òun kọ́ nígbàgbọ́ ẹni, ọkàn ẹni òun nígbàgbọ́ ẹni. Ògúndìran. Ó bàbá baálẹ̀ o. Wọ́n arákùnrin yìí lọ sọ́dọ̀ olórí àwọn ọ̀dọ́. Ó bàbá. Ó fà á lé yín lọ́wọ́. Bàbá o. Arákùnrin, ìdè já lọ. Baálẹ̀, Ìyálóde, mo rí yín náà. Fún gbogbo wa. Nínú ìlú yìí àkọlémọlé. Á dẹ̀ wá lọ́rùn. Àní ṣílẹ̀tẹ̀. Àní ṣìṣe. Àní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Bí mo ṣe máa ń sọ fún yín náà ni mo ṣe tún sọ fún yín lónìí. Ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀. Iṣẹ́ la fi ń dolówó, iṣẹ́ la fi ń dọlọ́lá.
ìgbàgbọ́ láìsíṣẹ́ òkú ni bí mo ti máa ń sọ fún yín iṣẹ́ iríṣẹ́ tá a bá ṣe lónìí òun ni á pèsè àyè sílẹ̀ lọ́dọ̀ bàbá mi inú mi á wá dùn tá a bá lè tẹpá mọ́ṣẹ́ wa dáadáa tá a ṣiṣẹ́ bí iṣẹ́ ẹni tó bá ṣiṣẹ́ bí iṣẹ́ kò ní jẹ̀jẹ̀ ìrírí ìwọ ẹ wá lọ sí òkè níbẹ̀ o kẹ́ ẹ lọ mọ́ kó bọ̀ wá síbí sórí tó ń bá ti ń ṣan kí ìwọ mọ̀ wú. kódà tó wá rí ìwọ àti ìwọ ẹ gba nọ́mbẹ kó ọmọ wú kó náà mọ̀ kó jọ ẹ lọ ẹ saragiri adára fún yín ọkọ rẹ ò ní kọ mọ tẹ̀lé wọn wé láwọn ìyá rẹ adára fún ọ ọ̀nẹ́ pinyìnkì ọ̀nẹ́ pasán ayé arábìnrin mi sórí àwọn arákùnrin méjì kan lọ ọlọ́ba wọn kọ́ ọlọ́ba wọn ṣiṣẹ́ kí ìwọ kọ́ wá tẹ̀lé mi níbi oko àgbàdo níbi arábìnrin bó ṣe rẹwà lọ́mọbìnrin ọsùnmọ́bi síbi kọjá lọ sínú oko àgbàdo kọjá lọ ṣiṣẹ́ sórí àní bẹ̀rẹ̀ láti fi jẹ́ bọ̀ wí kí mo gbá dára fún ọ. Ẹgbẹ̀rún wọ̀ iwájú kí n mọ òkú mọ́ dá lọ́rùn kí ló ń bọ̀ ọkọ ìyàwó ń bọ̀ ẹ wo bó ṣe gbèsè. ó ń bọ̀ wá ó láìpẹ́ ọjọ́. bó ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀ Adéwálé ní ìfẹ́ sí ọmọbìnrin kan tí à ń pè ní Ìyábọ̀. ilé bàbá rẹ tọmọ ń sọ fún mi ó wù mí gbà bá débẹ̀ kó jẹ́ wípé yàrá tó dára jù yàrá tó rẹwà jù ló fi mí sí so mo rí àwọn ẹ̀ṣọ́ tí mo fẹ́ ẹ̀ṣọ́ tí ó pọ̀ lọ́tùn báyìí tí ó pọ̀ lósì tí wàá mọ yan láàrin wọn tí mo yan báyìí tí mo yan báyìí àtẹ̀sìn tó dára jù mo fẹ́. aya mi sórí ilé bàbá mi tí ń sọ fún ọ gbogbo nìyí gbogbo pọ̀ níbẹ̀ fún gbogbo àwọn ọmọ ìlú yìí gbogbo àwọn ọmọ ìlú yìí náà máa bá mi lọ lé bàbá mi. tèmi ó ṣe kókó. tó wá rí nǹkan tí ń bẹ̀ ń bẹ̀ mí pé àwọn olóòótọ́ àwọn tán kì í bà tẹni jẹ́ àwọn tán kì í rojọ́ èèyàn láì dáa àwọn tán kì í rojọ́ ẹni lẹ́yìn àwọn tán lè ṣiṣẹ́ kárakára tán kì í ṣọ̀lẹ àwọn náà bá mi gbogbo nílé bàbá mi irú wọn la fàyè gbé bàbá mi sílẹ̀ fún so wá rí nǹkan aya mi tó o bá lè nígbàgbọ́ nínú òun dáadáa tó o bá mi wà tọkàntọkàn tí gbogbo ìlú nígbàgbọ́ nínú mi àjọ lọ ọ̀dọ̀ bàbá mi. ó ṣe ọkọ mi ṣùgbọ́n bàbá rẹ o olódodo èèyàn ni ó jẹun. bẹ́ẹ̀ ni olóòótọ́ èèyàn ni bàbá mi. ṣe ọkọ mi. dára fún ọ. wo jáwọ́ bẹ́rẹ̀ àníyàn wọn ni. eré náà ló máa fi ń gbé mi débẹ̀ ó ń gbé dá mi lọ́rùn. ọkọ ìyàwó ń bọ̀ awẹ́rẹ́ wà ní òkè àyà mi Adéwálé. Àlàó ọ̀rẹ́ mi ṣe rí i pé lemọ́lemọ́ ọmọ Adéwálé yẹn ó ti wá pọ̀ jù nínú ìlú wa yìí. èmi náà wò bẹ́ẹ̀ àmọ́ mi kò fẹ́ sọ̀rọ̀ ni. Adéwálé ọ̀tẹ̀ wàá rí ilé tó dùn mí dùn nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí òun ni ti Ìyábọ̀ ọmọ tí mo ti fojú sí lára tí mo ti ní tẹ́lẹ̀ ò bá jáyẹ ni a sì jálẹ̀ ni. Adéwálé àti Ìyábọ̀ wọ́n mọ̀ tí ń ṣe wọléwọ̀de. oṣù á ṣe bóbìnrin ṣáárí oje ó dùn mí ni. tó ìtẹ́ náà mo ṣe pé ìpàdé sórí arákùnrin Adéwálé yẹn ó ń bẹ inú oko ẹja lọ lù mọ́ bẹ́ẹ̀ tá bá ti lù tán a lọ sọ́dọ̀ baálẹ̀ a lọ pe ọmọ pé a kà pẹ̀lú obìnrin. bẹ́ẹ̀ tiẹ̀ rí ẹja lọ táwọn lọ.
àwọn ọ̀dọ́ gbìmọ̀ pọ̀ pé kí wọ́n lé kúrò nínú ìlú pé àwọn ò fẹ́ mọ́. bẹ́ẹ̀ sì ni àwọn kan sọ pé a fẹ́ torí àwọn ní ìgbàgbọ́ nínú rẹ̀. lẹ́yìn gbogbo atótónu àwọn ọ̀dọ́ ìlú, baálẹ̀ fi ìdí àṣẹ rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn tí ó bá fẹ́ ti Adéwálé ni kó ṣe tirẹ̀, àwọn tí ò bá dẹ̀ fẹ́ kí wọ́n fi sílẹ̀ kí àlàáfíà bá lè jọba. ìbẹ̀ mi o. Abátúndé ọ̀rẹ́ mi. ọmọ ọba. ìyá yìí ló wà. ìyá yín mo wà o. Yóò dáa fún ọ. ọmọ ọba. àmọ̀ ìrẹ́wú lọ́sàn-án. Èmi nu o bọ́ ṣe ń bí nínú. Ọ̀rẹ́ mi, ó lóhun tí mo wá bọ́ ọ sọ. sáwò. Ọ̀rẹ́ mi, ó ti tó àkókò tí ń padà sí ẹ̀dẹ̀ bàbá mi. ṣé kíákíá bá ń wá ni. Ọ̀rẹ́ mi, ọjọ́ ń rebi ọjọ́, oòrùn ń rebi àti wọ̀. Bí mo ti pẹ́ ní ẹ̀dẹ̀ yín bí, ó ti àtàkókò tí ń padà sí ẹ̀dẹ̀ bàbá mi. Mo fẹ́ kó bá ń fojú tó gbogbo ohun oko pẹ̀lú gbogbo ohun ọ̀sìn. Ohun tá a ti ń ṣe títí ń dá nínú ìlú yìí, mo fẹ́ kó o bójú tó. Ọmọ ọba. sọ ti gbàgbé ni ojú àpá ò lè dojú ara ẹni. Tó o wá rí ojú àpá tí ò dojú ara òun náà, òun gan-an ni mo ṣe rí pé ìwọ lọkàn mi yàn. Nítorí láti ìgbà tí mo ti wọnú ìlú yìí wá ni mo ti ń wo gbogbo akitiyan rẹ, gbogbo ìlà ìlò rẹ pé kó lè dáa fún lu nìkan náà ló ń ṣe. Ìwọ kan yìí náà ló bá ń fọwọ́sowọ́pọ̀ tó ń tì mí lẹ́yìn tó gbogbo tì mí. Òun ni mo ṣe wá rò wípé ta ló yẹ kí n gbé gbogbo iṣẹ́ ilé lọ́wọ́ bí ò bá ṣe Túndé nìkan. Òun ni mo ṣe wá ní wá sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nú èmi àti bàbá mi, ẹ̀yin onírẹ̀lẹ̀, ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin tọ́kàn yín mọ́ sí ọmọ ẹnìkejì, torí ti irú yín òun náà ni mo ṣe fẹ́ lọ pèsè àyè sílẹ̀ fún yín. ó ti ń lọ yìí ló wá dàbí. Ọ̀rẹ́ mi, sórí ìgbà àti àkókò ó wà lọ́wọ́ adẹ́dá àti àṣẹ̀dá ayé. Mo fẹ́ dé ẹ̀dẹ̀ ìyá Bísí lọ́ọ̀kan. Ọ̀rẹ́ mi, wọn ò ní pẹ́. wàyí o, àkókò tó fún Adéwálé láti padà sí ìlú bàbá rẹ̀ tí ó ti wá, láti lọ mú ìlérí rẹ̀ ṣẹ fún ìlú Ìlámọ̀. Bínú àwọn kan ṣe ń dùn pé kí o lọ, bẹ́ẹ̀ sì ni inú àwọn mìíràn ò dùn sí pé kí o lọ.
Dájì ṣé kí ló wá ṣẹlẹ̀? Ṣé Adéwálé ò padà wá mọ́ ni? lẹ́yìn tí Adéwálé lọ tán ìgbà lọ ìgbà ń bọ̀ ọlọ́jọ́ ń kájọ́ ìlú Ìlámọ̀ wá padà sí bó ṣe wà tẹ́lẹ̀ nítorí àìnígbàgbọ́ mọ́. Eku wá ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn sì fọhùn bí ọmọ ènìyàn. Àmọ́ ṣá o, a sì rí àwọn tí ó nígbàgbọ́ pé Adéwálé sì ń padà bọ̀ sínú ìlú náà torí pé wọn ò sọ ìrètí wọn dànù. Àwọn yìí sì ń gbìyànjú láti jèrè ọkàn àwọn ènìyàn pé Adéwálé sì ń padà bọ̀. Ìrẹ̀wẹ̀sì ọkàn wá dé bá gbogbo wọn títí ó fi dé orí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ èyí tí ń jẹ́ Túndé. Adéwálé tó ní ká dúró dé òun tọ́lọ́run ní pẹ́ òun la retí tá a rí. èmi náà ti ta gbogbo oko ìyẹn sì lọ jayé orí mi ni bó bá wù kó dé bó bá wù kó sì mọ́ dé. irọ́ ọgọ́gọ́ ọ̀nà là ń tọ̀ ìlú òdì kejì yá èyí lọ bẹ̀rẹ̀ ayé mi ní pẹ́ẹ́wù bẹ́ẹ̀ ni ayé mi ti bó ẹ wò. Kí ló ń bọ̀? Ẹgbẹ̀rún ọdún ń bọ̀. Kí ló ń bọ̀? Ọkọ ìyàwó ń bọ̀. Ó ń bọ̀ wá o láìpẹ́ ọjọ́. Kí ló ń bọ̀? Ẹgbẹ̀rún ọdún ń bọ̀. Kí ló ń bọ̀? Ọkọ ìyàwó ń bọ̀. Àbí wọn bá wà. Adéwálé ló gbà mí kọjá. Adéwálé padà wọlé òlu ìwà. Adéwálé wọlé òlu ìwà. Ó ń bọ̀ kò ní pẹ́ dé mọ́. Ẹ wò yìí, Adéwálé. Kí ni èrè rẹ̀? Adéwálé. Iṣẹ́ tó yẹ kó ṣe. Ó mà ga o. Mo lẹ fi ìgbàgbọ́ yín sí. Ìyábọ̀. Ṣé ohun tí mo wá kọ́ yín ti wá di asán? Ẹ wo Túndé náà. Tá a fi ṣe olórí gbogbo ọ̀gbìn oko. Ó ta gbogbo wọn ọ̀gbìn. Ó kó èrè ẹ̀ lọ ìlú ibòmí. Nítorí àìní sùúrù yín. Nítorí àìlè farabalẹ̀. Ṣùgbọ́n mo ti rí nínú yín o.
tó ní sùúrù. Mo rí àwọn tó nígbàgbọ́ nínú mi lára yín tá a jọ lọ ẹ̀dẹ̀ bàbá mi. Báyọ̀ ẹ̀yin onísùúrù ó ti tó àkókò ilé ti yá. Ògúnbọ̀lú ìlú Ìlámọ̀ wọ inú ìlà ìlò aláya ò máya mọ́ ọlọ́mọ ò mọmọ mọ́ wọ́n kó sínú wàhálà wọ́n kó wọn lẹ́rù ọkùnrin ń bẹ̀bẹ̀ fún ikú bẹ́ẹ̀ sì ni obìnrin ń jẹ ìrora fún ẹgbẹ̀rún ọdún. Àdùnní, Jésù ń padà bọ̀ gẹ́gẹ́ bí Adéwálé ti padà wá. Mo fẹ́ kó o ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́. Ó ti yé mi, mo máa dúró. Ẹ ṣé sà. Mo sì fẹ́ kí o rántí o nínú ìwé Mátíù orí 24 yẹn ẹsẹ̀ 42 ó ní ẹ máa ṣọ́ra nítorí kò sẹ́ni tó mọ ìgbà àti àkókò tí yóò dé. Ẹ ṣé dájú. Mo bá jẹ́ sẹ́yìn bá ń gbọ́njẹ. Oúnjẹ náà ṣe pàtàkì. Lọ gbé yẹn wá. Kí ló ń bọ̀? Ẹgbẹ̀rún ọdún ń bọ̀. Kí ló ń bọ̀? Ọkọ ìyàwó ń bọ̀. Ó ń bọ̀ wá o láìpẹ́ ọjọ́. Kí ló ń bọ̀? Ẹgbẹ̀rún ọdún ń bọ̀. Kí ló ń bọ̀? Ọkọ ìyàwó ń bọ̀. Ó ń bọ̀ wá o láìpẹ́ ọjọ́. Ọkọ ìyàwó o. Ó ń bọ̀ kò ní pẹ́ dé mọ́. Ọ̀lẹ kí ni èrè rẹ̀? Iṣẹ́ tó yẹ kó ṣe tó fi sílẹ̀ o láì ṣe kí ni èrè rẹ̀? Ó ń bọ̀ wá o láìpẹ́ ọjọ́. Ó ń bọ̀, oníṣẹ́ ń bọ̀. Ó ń bọ̀, ọkọ ìyàwó ń bọ̀. Ó ń bọ̀